fe yin sile o koni file yin ati ona yin sile o aye yin to ti da koni pada baje anu anu koni pada fi yin sile nigba ko kan lagbara olorun e ra anu laye e tun ra anu lorun anu na ni fi yin sile nigba ko a dupe lopo lopo a mo riri n te se tumo si pe o ti ku te jidide a dupe pe olorun olorun loyin fun aburo wa e se lopo lopo awon lore o e se iya ati baba mi se n gbo mi bayi won divorce ara won iya mi divorce baba mi ko n se fort baba mi iya mi lo ko baba mi sile o da wa omugo didi gende okunrin merin o da lu baba mi laya en lo ko bayi soro awa omo ti ya mi bi se n gbo bayi sin sebi e lo fa condition sebi ko sin to sebi ko sin to se yin ah ah and well okay brain 100% brain 100% sense be se n ba mi sore mo le ta yin nibi ti opolo mi pede aso ki da mi ku da ni gba ta ti bara wa ru condition ta wa yi ki wa la wa fe se a sha le jale a sha ma rofu e na ni a sha jeun a je na o a ma rofu e na ni o le lo ba ma je a ni jale a rofu e ni na ni a sha ba ba mo pe a sha jeun so n do sele ni yen ah ise mo le ma se mo mi mo fe ke po ni titi e se lati ma ta se ri ise owo ti mo ko la ro ojo mi okay se ngbo okay such as coil element and wiring ni oju mi na eni elegbe such as coil element and wiring such and coil such as coil element and wiring ise ti mo ko la ro ojo mi niyan awa la nka coil generator anka coil awon ero lopa ero logi gbogbo anything coil ti o ti pe anything pe a kini yi o o ma wine mo brele kan pe lati fi mo brele kan pe mo brele kan pe mo pressing pressing iron mo bele pe ni mo ni awo yin wa emi o ti mariri nu aye e ti mariri mi o ti mariri e ti fe wo rara bi mi se wa igan se mata yin je lowo ti mo wa obinrin o le ladi sile kin ko ribo debi pe ma ki nkan mo konrin mi bo kilode I am now 80 but later omodun melo ni omodun melo ni mi o le mo ojo ori mi ma e le mo mo ah teyan ba ti ran ti ojo ori eyan eyan ni eyan sun ojo serere eyan seyin ni teyan ba ti ran ti ojo ori ibo le ngbe bayi ibo le ngbe a google mi ngbe e je won tele nta yen e je won tele te ba de police station a google e so pe bere omo eyo to ta ka charger ninu goslo now eni suru eni suru gbogbo nte ko dani pali lasan ni o e tu pali lasan ni pali lasan ni pali lasan ni ah e wo tan ba awon to je tuntun re tan ba bere oja dam nte ba ni awa sare awa sese yo jade ninu awa sese yo tuntun but gbogbo ba gbogbo nte gbogbo oja te ko nu ba gan eni melo ni melo gbogbo oja oja tuntun gagagagagagan oju oja to tun oju 15 lo ninu baagi ki loruko yin ki loruko yin ti won ma mi si ni wo road ni wo road oruko te nje gangan se oruko abiso mi gangan o oruko abiso mi gangan muidin muidin se ma ri mi church ni church ni church odo mi church odo yin iye ma le die o ki lo de emi church mo mo gogoro mo de musiga iyo mi
ni omi iyo olorun ni fe so gogoro ati siga ni ma ran si yin church olorun ni fe yin ju yen lo olorun fe yin ju lo alolorun fe emi mu ni e wa mi o mi e ki emi mu ni ke wa si church emi mu ni ke wa emi amusan eh mi o ki mu gbo eh ki se kini mi o ki mu igbo okay mi o ki mu gbogbo awon ogun oloro yoku okay sugba ogogoro ati siga mu mu bawo ni ogogoro ati siga o se ni marun si ni church ko ni run ti mo ba wo arin e se eyen wa church ba gbo so don e ba eyen wa church ki wa church ti ma ba awon kan ti ma ba yin so na niyan ah pe ke fi aye yin si olorun sugba wo wo fun number e wa so si church do mi ni sunday e so mo fe ri mi sere ah oja te oja te ibo ni church odo yin eh e ma bo ojina oluwo ni oluwo oluwo legbede e ja igba number oluwo ni church odo yin okay se ni number ta le pe yin si ah wo lo eleda se ni number ta le pe yin si ah eran ti kulu ai lobe o eran ti kulu ai lobe eh ki lo nje be emi o ti igbodo ma lo phone bayi eh ti igbodo ma lo phone ah ki lo de e se seri lara awon ogun ti won fi jami seyin phone wa ninu alakoko nbe phone wa ninu okay e ma mi o ti fe lo phone e ti fe lo phone ke bon mi phone gan mi o ti le lo bayi okay is there any reason o da e wo sha wa ri mi church ki wa ri mi church ni sunday yi aye yin ma yi pada ah se gbo se gbo ti mo nso ni ani wa ri mi church se lo ko mo se re ni e wo ju mi e wo ju mi oni ka gba leyin e gba wo yen na mo gba o e ri mo gba o se ngbo sugbon gbigba ti mo gba se ngbo mi gba nitori pe kin wa ri yin church o emi fe ke wa ri mi se se ni sugbon teyin ba wa so pe dandan dandan e wa ri because okay mo n lati je wi pe something is behind it tori e ni se ri mi fe gba ona yi o to mi fe lo gba emi e sa ni gba ona yi boya tori ka le ri yin ni Olorun se tan ti o ye aye yin pada. Je e wa ri mi ni Sunday. Oya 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 ki e fun ani pali kan ka ko number te ma pe si. Ngba te ti le ni phone yen mu pali kan ka ko number. E wo e je njuwe fun yin. E wo bi e je njuwe fun yin. Se njuwe fun yin. Ko le to bayin. E je njuwe fun yin na. Lati e ma gbe ba de woro se woro dabi. Ibatan awon ni family Brother Muhyiddin. E je bi lere ni question kan bo ni rin ajo boda ise je to fi di pe gbogbo yin e wa rira ti boda e fi to fi wa labe bridge de ri pe irisi re imura re o ti njo were tan die die bawo lo se je egbon e salaye fun wa sa to sele ni wi pe olorun ma je kari damu amen jesu igba ti isele e ba so lo kede igba ti isele ye sele a ma rira be rira ta ma rira o na ti ri ri pe ko si agbara tori nigba e won se security o na si le testify si ta ba pade okay security le yin na se security ni mo se ti emi ati e ba ti wa pade mo n ba mi ninu je be bu se n ba mi ninu je sugbon tori pe ko si agbara emi no ni choice mo bi wo pe nkan ti mo kan ma se ti n ba ti ran ti because opolopo ala ni mo ma nla mo nkan kan ti mo ma se ti ma ti lada ni pe ni pe ori nu mi ma baje pe de ni agbara ṣugbọn ti mo ma gbadura ni pe kọlọ ba mi fanu gba amen nkan ti mo ni agbara na ni pe adua ni mo ni agbara le ma fi ran won lo pe kọlọ ba mi fanu gba nkan ti mo ma e ma binu e ma binu o tojo melo te ti ri Brother Muhyiddin o tojo melo te yin ataburo yin ti ri won gbeyin rira ta rira nsin ka ma paro atodun to lo na atodun to lo bi month wo so o ti todun kan bayi si bayi to todun kan o ti to odun kan ibi ti mo n lo gangan niyan do
gbogbo eyan lo ni nti won la koja ba ngboju bada mo idin dada gbogbo eyan lo ni nti won la koja lo to everybody lo ni den enikan re nikan binu si sugbon elegbon agba se ka mo paro o ku die ka to eyin ni first born labe bo ti le wo ko ri se ri iri tawon eyan ri le ni ni awon eyan dope wow family bada mo idin ti de ogo ni folo iri iri te wa te wa le ni wa re ni iri ti awon eyan wo yin le ni iri idunnu ni tori awon eyan tin bele pe se won ti e wa ni family kankan ni pe a ti e gbo nkan kiti o ti man te be se wedding ni sin tani o ti e wa se ko ni buruburu yoruba lo so be ko ma se kini ko mo ku eni kankan mo ni but come se paro e ko buku die se to je pe yin ni egbon o ye ke si gbianju lati ma wo won wo bo ni aburo tori en ti o lemi olohun ko le daboda iduro ti mo dari won duro imura won isoro si won leyin gba ti mo nba won soro mo to mo pe ah ko mo sin to se ni yi en to ba ko won lo kokon ni be sun mo won o ya egbo wa but as clear yin na le so gba o le ti ri won last mori eyin ni last bo won okay mori brami din last in sin ko le ti to won yi e ko ti todo kan okay mo ma n wa won lo si iwo road e ma wa won lo si iwo road yes okay because ko si gba ti mi o ki ran ti won na ko si gba te ki ran ti won so de ma n ba mi lo kan je oh so gbogbogba ni mo ma n lo si odo mo mi wa okay bawo ni won se ri won si se won si n ba won pade abi because pe emi n lo o mo de ri won mo de le ma ri won gba mi mommy yin eh mo ma lo nda won la mo be se mommy si wa won wa wa mo mommy wa mommy wa mi o ti so anything fun won latojo ti mo eh mo kan fe mo ni bo na wa eh side ore meji ore iba ore meji se ni badan bi radio so be ni ibadan bi na wa be ni wow won ni mommy won wa laye igba ti mi ati bramu idin soro won so pe won ni divorce laarin daddy yin se be ni ati mommy yin won lo lo sorin ajo won di bayi se be ni on baba ti ku bayi se be ni but mama si wa eyin eyan won ni mommy won si wa se mommy ti fe lomi ni won ti fe eyan because emi si kere nigba ti nkan yen sele ti won ma depart okay okay so awa mere rin na na fi sile okay nigba yen but emi ni mo si je be abi omo to je be 5 years nigba yen so emi pelu awon brother mi mere rin a n gbe nibi kan dale won daddy wa gbale fun wa sibi kan daddy se nigba yen yes and daddy ti won ti ku nigba yen yes nigba o ti pe okay bi okay 2000 so a jo n gbe po nigba yen okay fine yo da fun yin mo wa gbo nsin pe mommy si wa e wa ni won ti gbo nkan kan ogo ni folon ki se kaburu ki se nkan ti o da nkan dunnu ni awon eyan tori ojo ti mo ri bo dai ojo ti mo ti ri won lawon eyan ti na ti lawon eyan ti diro mo bayi pe eh mu idin ti domo ya wa o ti domo ya wa awon eyan to ti so won di omo ya won ise eyan 1 million now eyin le gbon eyin le gba inu ile olori inu ile olori ebi ka afata eyin ni aburo bramu idin abi now fun to sele si aburo yin yi si egbon yin yi in tawon yen se online be se debi loni mo te fe wara te fe da mo fe wo ara te fe da fa won to nwo yin awon tan dide ti awon ti won sare sugba won pe eh mo ide eh o ya egbe o ya fun laso o ya se bayi won de support e wo kile le tan se e soro ni won se foundation ile yen meji ko o foundation ile bodai ni ti ba se pe in ti won tete ja gravel tan ete ja lana ka ni won ete ja ni ba se soro yi le yo ti delinted be won tete ja bira wo le fe da fa won yan ti won rogba aburo yin eje yin ti won ji o sonu amadu opere pe e ja wo be amon te fe se adupe lowo won lopolopo olohun to ma won to ran won lo to ni kan se fun wa Olorun ni fi won sile ni ba lo kan. Ile ati ona won ko ni baje. Amen Jesus. Olorun wa mo anu
to ju anu lo olorun ba nba wa se fa won amen soro soke na ni o ni baje lai lai amen anu lopo lopo yanturu ti o ni tan nu aye won olorun ba wa se fa won amen bo da ki le be so ki la won eyan to ah e wa duru ntan se e wo oju ope lo e sumo e baba yin awon to se eleyi lagbara olorun irin ajo aye won lokunrin lobinrin ko ni didakuda amen yesu amen iruko jesu so irin ajo awon omo ti won na ko ni didakuda amen loruko jesu lagbara olorun owo won a ma roke si amen loruko jesu oke lo wa fun ni gbe owo won oni gbe amen loruko jesu ni agbara olorun gbogbo irin ajo gbogbo ti awon na ba tin fi owo baba yi o gbogbo bi ti oluran lowo ti won na ba tin wa won a ma ran ti won amen loruko jesu e se gbogbo da segun awon eyan fe soro lo online comment de ti po gan 07054 900751 07054 900751 ko si tan ko si ti nje omo ya ti kan ba ti set kila kwe ko si nkan to nje omo ya ti kan ba ti set ko si to nje omo ya there is nothing family ti ba ti nkan ba ti set when things has never set. There is no family when things has never set. Has never set. But that won gbe yinbo. Kini tumo te so e ma binu? E se gidi. Mm. Okay now, ti mo ba so pe brother mi, that side. I bra. Ah, bra Paul. Mo ma je wa lo ki bra Paul le. Mo lodo won. Won ti ni nkan tan fe je. Eh, kile pe. Won ti ni nkan tan fe je. Won ronu bawo la won se fe ri nta won fe je. Lowo ni mo dodo won. Emi gan leleyi, mi o ti ri nkan ti mo fe je. Emi na ronu pe ah, boya ti n ba ti e dodo. Boda mi, boya ma ri nkan ti mu aje ni. Le won. Okay, mo dodo won. Mi ba nkan ko n je kankan ta won gangan gbe wa ju ta won gangan je lowo. Okay. Aha. Now, emi gan ti ah, kilo sele mi ni ti mo fe je mo ni ki n wa si odo yin kankan awon na to karoye ti won na bale chema isoro di meji ni yan now so that's why ti yo ba fi pa lo we wi pe ti nkan o ba ti pe ti eko o ba ti si oju mumu ti eko o ba ti si oju mumu eko o ba ti si oju mumu o si ti nje omo iya im sari ibi point ti mo da yi lo ibi tan gbe mirin lo na ni oye mi se mi mo boyo nye yin won ni teko ba ti soju mi mu ko si to njo mo ya e bara mu idin e laye wa die si ejo e se pupo e tun mo fe ke tun salaye fun akekere si idi ati mo se ni teko ba ti soju mu mu ko si tin nje omo ya okay now en te bi npa e wa nfe yin si en te bi npa e jo ki le ro pe yo se en te bi npa e wa nfe yin si e be yin se nfe yin si yen ki lo won ma se si someone who is hungry and you are laughing at him ke wa lo ma roju koko si yin ni te ba mura dada gan o le gba iti yin ke to ma kini nkan to nwa to nse e ro pe boya kankan da opolo so o better abe egbo mi ba yen si okay instead ti eyan fi ma gunra eyan ti o fi ma di gban mi si omi oto ti ikanra o fi ma sele laarin omo iya meji okay but then e da ko esu sonjo aburo mi da ko tu bara le sonjo yin kankan o better o kuku da ki kaluku o kokoko se kene ki kaluku o kokoko jagun aye re lo kaluku jagun aye re lo ẹnì kìíní ọjàgùn lọ sọtún ẹnì kejì ọjàgùn lọ sọsì. Okay now. Àbúrò wa kan wà. Àbúrò wa yẹn ni tó sì kẹrin wa. Iyun ni wọ́n bí léèmí. Ó ti wà ní Èkó nísìnyí tó ti sọ́ra rẹ̀ nù sí Èkó. Ìyẹn àbúrò yín kẹrin. Kò sí anybody tó lè sọ pé ibi tẹ́ ẹ bá rí pé ẹ mọ kókó.
Ah, ma coco, pita ti de. Iyin aburo yin kerin. Aburo yin kerin. E lo ti so re lo se ko. Ba ko ni ese. A e le so pe bita ti ba pade re. O de ni ai moye odun to ti so ra re lo se. O lai moye ta aburo yin kerin ti wa leko. O ti so ra re lo se. O ni akoko kan ti iya mi mo mo lo si odo re leko. Yawo to fe ngba yen. Yawo yen bi mo. Mami wa iya mi o lo si olojojo omo fun. Omobirin yen lo girl yen lo pada ro omo yen o pada ro omo omo bebe yen omo koko yen o pada ro pa. Abi. Boda o ye mo go. Ese daddy. Ese boda mo yi din. Mo fe land. Okay. Gbogbo owo ti omo yen ri ngba yen. Ya mi ngba onko apo. Ya mi ngba onko nu gba nu. Lai si imaran gidi kankan. Fun omo yen. Titi omo yen fi subu. Omo wo ni na? Omo ta soro re. Se te ti won bi le mi. Ikerin yen. Ikerin wa. Oro le ngbo lenu Mr. Muhyiddin yi. Egbon won ati aburo won. Won ti wa won kan. Nidi pe won wo won lori social media video yen logan aburo won yi ohun so pe o ma follow wa dada abi won lara followers awon wa la won wa e mo followers po gan won ni won se pe egbon mi ma re o awon pe brother yin e wa jo nbo ogo ni fun Jesus Bramuddin gbogbo oro yin oyi Olorun Olorun yo de tun ninu mo ni Olorun yo tun ninu se wa de awon egbon yin won ti wa yin kan nipa ori ofe Jesu se mo le bi question kan e bi mi bawo le se feel ninu okan yin bawo le se feel bo se de bawo le se feel ninu okan yin se nu yin dun e ma paro inu mi dun lati ri won inu yin dun lati ri won ehe ki lo ti be sunday keji inu mi dun lati ri won ele keji ni pe ki won ma fi mi sile ko ma fi mi sile ko ma wa mi wa kon ti bo ma wa yin wa se ni fe won bi tele e npo egbon aburo dada e sure sigba ti mi o ni fe won ko si gba ki gba Bra Muhyiddin blood is blood hey blood kila ko ye blood is always blood wo bi do eleyi ma gboje so eleyi ti o ba ti da fun won le wa o take it or leave it omo ya mi o bere mi wa won le bere e ti o ba ti da fun o to ba ti mu iranse to ba ti se to ye ko wa saye kini fe wa se lodo e